kàn ní ètùtù kẹta ó ní pé Ifá ní ẹ wo obìnrin kékeré kan sí kẹta o. ọ̀fẹ́ fi ọmọ kékeré òpó ló. kò sí ohun tó jọ ìwọ àti ta ni. èmi àti ẹ. ẹ ǹlẹ́ ǹlẹ́ o. a ti jáde. àwọn alápàdé tó ń jáde lọ yẹn. ó sì bá ní kéde ìwọ́tọ̀ ọmọ ẹ̀ta ń wá bọ̀. èmi rò pé kí kàn mú yín délé wọn látọ̀ ni. ẹ ṣe pé ewu jáde tá ń bímọ tátàyé ni. àbúrò màmá rẹ. àbúrò bàbá rẹ ni. ẹ jọ. White lady. bàbá. wọ́n bá mi lọ sókè. Jigan àbágbà wọ́n bá mi lọ sókè ó ti pọ̀ jù. Still bàbá àjọ lọ sókè. Kò hold gate kò sí ojú àánú fàjàkúta. ẹ má ṣe mistake o ẹ má ṣe mistake o ẹ má ṣe mistake o. Who's that? From where? mi fẹ́ respect ọ̀nà. At where is this? Tani yẹn? Ta ló níyẹn? èmi ni sàyẹ́ ká sọ sà. Ojú rẹ̀ gan ojú rẹ̀ wọ́n gà sí òsì. mo fẹ́ respect ọ̀nà. Relationship ni relation. Alẹ́ ni ẹ máa torí pé security tá a wà yìí lórí ẹ̀mí mi ni wọ́n kó gbogbo security nílé torí ọdún kọ̀ọ̀la. Àfẹ́ nìkan tó lè tágbà family. jáde ẹjẹ́ ti rí wọn. Ọ̀sán bẹ̀ rí wọn. Ọjọ́ ìyàwó ọ̀gá àmọ́ ò lè rí wọn. ó ní ẹgbà. Lórí ọwọ́ wo? Sáńdì ni. Bó ti ẹ̀dìgbò ti wọlé. Kọ́rọ̀ mọ́ pọ̀ jù. Wà á rí wọn àmọ́ pápákọ̀ ni ò tó lè wúre. Mo wà wúre yàgò. Yàsókè. Mo wà wúre yàgò. Dáàdi ẹ ti raṣọ fún wa náà. bàbá àti raṣọ ọdún wọn. Anyway. Who is that? Tani. Kí ló ṣẹlẹ̀? ẹ káàsán ẹ bèrè yẹn. Inspector Ajísafẹ́. Yes. Ìrìn Lákàtàkù. Mo correct tàbí. Yes, please, can I help you? Ǹjẹ́ ó dá ẹ lójú wípé o máa ṣe Christmas báyìí? lórúkọ Jésù a máa ṣe Christmas lórúkọ Jésù a máa ṣe o. Ǹjẹ́ o mọ̀ mí? Mi ì rí fèsì yìí dáadáa. Basi. Basi. Ṣé o mọ̀ mo ti sọ fún ẹ pé Christmas tó ń bọ̀ yìí àti gbogbo Christmas tó máa ṣe láyé ẹ inú ọgbà ẹ̀wọ̀n ló ti máa ṣe. Mo dẹ̀ dúró lórí ẹ̀ bí mo ṣe ṣe ẹ́ pa nìyẹn. Please take him away. Kò sọ̀rọ̀ rárá. Ẹni tó ń rán ni lẹ́wọ̀n kó mọ̀ sọ̀rọ̀ sọ́kàrà o.
gẹ́gẹ́ bí ìlérí rẹ̀. ṣé ẹ mọ̀ mọ́ rí. tó o sọ pé wàá rán mi lẹ́wọ̀n ó ṣe bẹ́ẹ̀ mo ṣetán láti mú ìlérí tèmi náà ṣẹ. jíjọ́ bàbá. my dear. Inspector ẹ gbàdúrà gbẹ̀yìn. kí ni. Shut up! Madam. Yes sir, yes sir, yes sir. Tí o bá fẹ́ fi ṣe ìfàjẹ́. Try kó gbọ́dọ̀ inú mi. Ìwọ. Bàbá. Lọ bó ọ̀gẹ̀dẹ̀ madam jẹ. Ọ̀gẹ̀dẹ̀ àgàgà. Màá jẹ́ jù. Olúwa lọ, madam. Tó bá fẹ́ fi ṣe ìfàjẹ́. Jíbọ́. Bàbá àgbà. Ó ti pọ̀. Ọmọ ọmọ ẹ̀ yóyò. Ó lé ẹ̀ sí ní. Ó ti pọ̀. Oya, lọ́bọ̀ sílẹ̀. Àbúrò. Ṣé o fẹ́ jọ gèlè? Mo ti yó dájú. Bọ́ síbi kò wá jọ gẹ̀lẹ̀ jọ. Bọ́ síbi. Ó lóun ti yó. Ẹ máa bó wọn. Left tongue. Sound at this. Sound right, sound right.